Ẹ káàárọ̀, mo kí gbogbo wa. Ọ̀dẹ̀ ò dàbí ọ̀rọ̀ ìṣítí wa lónìí. Ìfẹ́ láàrin lọ́kọláya. Ẹ̀yin lọ́kọláya ni mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Ẹ jẹ́ ká rántí ọjọ́ kan tí a pàdé ara wa, tí a kọnu ìfẹ́ síra wa, tí a sì wò wípé arábìnrin àbí arákùnrin ni mo fẹ́ bá lo gbogbo ìgbésí ayé mi. Kí ló wá dé tó jẹ́ pé ìjà máa wà láàrin lọ́kọláya tí a ní lè bára wa sọ, tí a dẹ̀ ní lè bára wa parí ẹ̀? Kí ló dé ìwọ ọkùnrin tí o sọ aya rẹ di àpótí, tí o sọ di ìlù, tí o wá ń lù ú bí ẹni lu bàrà? Kí ló wá dé ìwọ ìyàwó tó wá jẹ́ wípé ọkọ rẹ òun ló wá sọ di igbá àkólẹ̀ tí kò sí ìbọ̀wọ̀ àbí ìbẹ̀rù kankan rárá? Ẹ jẹ́ ká rántí wípé ìfẹ́ ni Ọlọ́run fi dá ayé. Ọjọ́ kan tí a pàdé ra wa, ìfẹ́ náà la rí ní síra wa tí a fi sọ wípé afẹ́fẹ́ fi bára wa lò. Ẹ jẹ́ ká jẹ́ kí ìfẹ́ kó jọba nínú ẹbí wa, nítorí pé ìfẹ́ tí àwa bá fi ń bá ara wa lò, òun náà ni àwọn ọmọ tí a bá bí sílẹ̀ ló máa fi bá ara wọn lò. Ẹ jẹ́ kí ìfẹ́ kó jọba. Ìfẹ́ ó ṣe pàtàkì, ó ṣe kókó láàrin lọ́kọláya. Ẹ jẹ́ ká kọ́ bí a ṣe ń dáríjì ẹni. Ẹ ṣé tí ní tòótọ́, Àríkẹ́ ni mí, èmi rọrùn ìkèrèsé, ọmọ wòyírà kẹ́ má bàa rẹ́rúkẹ́rú, ẹrúkẹ́rú abilala lẹ́nu. Ó dìgbà.